Gbogbo ìgbà náà ni mo máa ń sọ pé ojú bọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Lóòótọ́, Ọlọ́run ti kọ gbogbo àkọọ́lẹ̀ ọmọ ẹ̀dá ènìyàn pátá. Ọlọ́run ti wà nínú àkọọ́lẹ̀ tí ẹnìkan bá wá promise ẹni nǹkan tàbí wọ́n fẹ́ gbé fún ẹ, wọ́n fẹ́ gbéṣẹ́ kan fún ẹ, tẹ́niyàn ò wá mú àdéhùn náà ṣẹ, ó ti wà nínú àkọọ́lẹ̀ pé ẹni náà ò ní gbé nǹkan náà fún ẹ ni. Àmọ́ inú àkọọ́lẹ̀ náà tó tún wà náà ni pé ìwọ náà wà mójútóró ara ẹ, torí pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sọmọ ẹ̀dá ènìyàn pátá láyé ó wà nínú àkọọ́lẹ̀ ni, ìwọ náà wà ní dúró. Àkọọ́lẹ̀ tẹ́ ẹ rí yìí ni tó lè yí padà náà làdúà. Tó bá jẹ́ pé ńlànà àdúà ni tó lè yí àkọọ́lẹ̀ padà, òun náà ni pé ká bẹ Ọlọ́run. Ẹ wá rí nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, àkọ́kọ́ nínú ẹ̀sìn Islam, ọ̀nà bí wọ́n ṣe máa ń fi àdúà yí kádàrá padà ó wà dáadáa. Ó dá mi lójú pé nínú ẹ̀sìn Christianity náà, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúà, gbogbo àkọọ́lẹ̀ burúkú téèyàn kọ, àkọọ́lẹ̀ pé kí wọ́n promise ẹni nǹkan kán mọ̀ mú àdéhùn náà ṣẹ, ó sì dá mi lójú pé ńlànà tewé àtègbò náà léyìí ta fẹ́ ṣàlàyé fún wa ní òní, èèyàn fi ń bi Ọlọ́run torí pé ẹnìkan kan kò ní agbára àti gbàdúà àyàfi Ọlọ́run. Bó o lọ ìdí èṣù tí wọ́n bá bẹ́ ògùn fún ẹ tó ṣàdúà díẹ̀ tádùà ẹdẹ gbà, wàláì kínní kankan ò ní agbára láti gba àdúà àyàfi àṣẹ Ọlọ́run. Ẹ wá rí èyí tí mo mú wá fún wa ní òní, òun náà ni pé tí wọ́n bá fẹ́ gbé iṣẹ́ kan fún wa tí a ò fẹ́ kí wọ́n gbé fún ẹlòmíì, ẹ rí pé mo ti mú irú àpẹẹrẹ wáńgbà kan rí, mo ní ó dáa kéèyàn máa ṣe ìsọ̀rí dáadáa, ó dáa kéèyàn máa lo agbélépọ̀ tá a ṣẹ́ tá a. Kí ló jẹ́ kí n múdi ọ̀rọ̀ wa ni pé ṣé ẹ rí ẹni tí agbélépọ̀ tá a ṣẹ́ tá a bá pọ̀ ní ara ẹ̀ dáadáa, aburú ọ̀tá ìwọ̀nba ni ó máa ràn án, kódà kò tiẹ̀ ní ràn án, ọgbọ́n máa wà ọ́ wọ́n máa rò pé àwa rò pé ìwọ ló mọ̀ sí ni, torí pé ìgbìyànjú tó ti ṣe débẹ̀ ni. Ọlọ́run bá sì fẹ́ràn ní gbìyànjú, àmọ́ ẹ jẹ́ ká mọ irú gbìyànjú tá a mọ̀ sí o, kò sọ pé nítorí pé wọ́n máa ń sọ pé Ọlọ́run fẹ́ràn onígbìyànjú, ìgbìyànjú póríṣìíríṣìí o. Èyí tí mo fẹ́ ṣàlàyé fún wa ní òní, nǹkan kékeré kan ni tó dáa fún àwa tí a bá ń ṣiṣẹ́ ọwọ́, kódà tá a bá ṣiṣẹ́ ọwọ́ gan, kódà kó jẹ́ iṣẹ́ ìjọba, ẹ jẹ́ ká gbìyànjú ká máa lo nǹkan yìí, torí pé ẹni tó promise ẹni nǹkan tó fẹ́ ṣe fún ẹ, òun náà sọ pé ò ṣe bóyá ibi tó ń gbọ́, bóyá ibi tó ń ganá gbọ́ kàn sí bóyá ọ̀nà ò gbà bẹ̀ ni, tàbí kó jẹ́ pé ìwọ gan tó promise ní nǹkan yìí, nǹkan tó wà lára tiẹ̀ gan ti ń bá wọn, ẹnìkan fẹ́ gbéṣẹ́ fún ẹ, ẹ ti jọ dúnadúrà, oníṣẹ́ yìí o, ó máa ná ẹni 50 million, ẹni sì fẹ́ gbéṣẹ́ fún ọ sì ti gbà láti gbé fún ẹ, ìwọ ti lọlé tán, lọ́rẹ́ ẹni tó fẹ́ gbéṣẹ́ fún ẹ bá dé náà bá jọ ń sọ̀rọ̀, ló bá ní mo mọ̀ tí rẹ́nìkan tó fẹ́ bá mi ṣiṣẹ́ yìí ó fẹ́ gba 50 million,
lọ̀rẹ́ bá yanu pé 50 million ti pọ̀jù, mo lẹ́ni tí ó gba 30 million lọ́wọ́ ẹ̀ tí ó sì ṣe dáadáa. Ọ̀tá kan tí wo ò mọ̀ nìyẹn o. Ó ti ba sẹ́ ẹ jẹ́ lọ́dọ̀ ẹni tó fẹ́ gbéṣẹ́ fún ọ̀nà. Ó ti bà jẹ́ tí agbélépọ̀ ta sẹ́ta bá wà lára dáadáa, kò ní ní agbára àti sọ pé ẹlòkan wà tó gbé fún. Kódà kò rí ẹrí o, a tún mọ fi ẹnu pọ́nsẹ̀ ilé ni pé ẹ jẹ́ ká dán wò, ó lè dà. Mi ò sì rẹ́ni náà rí o, mo kàn á láìkí ẹ̀ náà ni, ó wà bẹ́ẹ̀ dáadáa. Ló fi ń jẹ́ pé mo máa ń sọ ọ̀rọ̀ kan pé kò síbiṣẹ́ tí ò sí, kò sẹ́ni tí kì í ṣe é nínú iṣẹ́, a lè sọ pé iṣẹ́ kan náà ti máa ń serú nǹkan báyìí jù. Níta ti gbọ́ rí dáadáa ni, tá a sì bánú àkọlẹ̀, wọ́n sì kọ́ síbẹ̀ pé má sì dán wò, a kàn kọ́ síbẹ̀ kó o lè bá a mọ̀ wípé ayé ń bẹ kí wọn náà bá a lè mójútóró ara ẹ̀. Àbẹ́ gbọ́, abánú àkọọ́lẹ̀ ni pé wọ́n máa ń lo irú nǹkan báyìí báyìí báyìí, wọ́n sì ṣàlàyé nǹkan tí wọ́n máa ń lò. Àmọ́ ìkìlọ̀ wa wọ́n bẹ̀ pé má sì bá wọn ṣe o, nítorí pé gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣerú nǹkan báyìí wọn kì í lábọ̀ tan re, àti bọ̀tán wọn kì í da. A kọ eléyìí lẹ̀ kó o lè bá a mọ̀ páyé ń bẹ kí wọ́n náà bá a lè tètè sáré. Kírú nǹkan irú ìwà bẹ́ẹ̀ kó mọ̀ bá a ṣẹlẹ̀ lórí ẹ̀. Àbí ìwọ tó mọ nǹkan kan tó jẹ́ pé bóyá ládùúgbò tó wà, ẹ̀yin tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́, bóyá bíríkìlà ní ẹni, bóyá kápẹ́tà ní ẹni o, bóyá kọ̀ǹtrátọ̀ ní ẹni o, bóyá ẹ pọ̀, ẹ máa sọ pé tó jẹ́ pé sẹ́kàn náà lẹ̀mí àti eléyìí jọ ń ṣe, sẹ́kàn náà lájọ ń ṣe, ó ti kọ́lé mọ́lé, ó ti ra mọ́tò, kàkà kí wọ́n fi gbéṣẹ́ fún wọn náà, wọ́n tún ń pè é ṣiṣẹ́ jọ máa ń kiri ni. Nígbò jẹ́ pé ẹnìkan tó wà ládùúgbò yín, bóyá ohun ti bọ́ọ̀dì nǹkan tó máa ń tepo lé lórí lálaalẹ́ tàbí láràárọ̀, àbí èyí tó máa fi ń kanu, ó ti pọ̀fọ̀, ó ti ní gbogbo orí àdúgbò yìí, ó ní gbogbo àwa tá a jọ ń ṣiṣẹ́ yìí, àbí nígbà tó mọ̀rọ̀ tó mú ọfọ̀ bọnu tó ní wo igbe kíkẹ́ kìí pọ̀ fàfà, tó fàfà bá ké nínú igbó, tí igbó ti jù ní pa kése kése kése, ọba ń dádé, àràbà ń dádé, láàrin gbaagi tí ń bẹ nínú gbólóròrò tí ń dáde tiẹ̀, wọ́n wàá máa sọ pé láàrin gba gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí o, ò nìkan ni kó máa rọ́wọ́ yọ ju gbogbo wọn lọ. Gbogbo oore tí ó wà wá sọ́dọ̀ tàwọn o, kó wá máa wá sọ́dọ̀ tó nìkan. Àbẹ́ẹ̀rí, ẹ rí pé ọ̀rọ̀ náà ní agbára. Onílà fi ń sọ pé àwa náà gbọ́dọ̀ dúó lásán. Gbogbo ẹnikẹ́ni tí wọ́n ń bọ́kọ̀rọ̀ yàrá, tí wọ́n fi nǹkan burúkú porí ẹ, láwọn tó mọ̀ tàbí èyí tó mọ̀ nídìí iṣẹ́ tó ń ṣe, kí wọ́n mọ̀ rọ́wọ́ bọnú, àwọn nìkan ni kó mọ̀ rí jẹ jù. Ṣé mọ̀ pé wọ́n ń gba ògo náà nù, àbí ògo ẹ náà ni wọ́n ń gbà? Wọ́n la fi ní wọ̀gán náà gbọ́dọ̀ dúó lásán, káṣẹ́ta bá pọ̀ lára yìí dáadáa, ẹ jọ mọ̀ jẹ́ àgbà mọ́ra yín lọ́wọ́ ni, ẹ wà níjọ rẹ ládùúgbò. Ìgbà náà lọ́wọ́ àdọmọ burúkú, ilé tó rẹ́ǹtì tó jẹ́ pé gbogbo ẹni tó bá ti gbé ẹrù tó bá ti kẹ́rù dénú ilé náà, gbogbo wọn náà ń ta jẹun, ládaradá ni gbogbo wọn ń lò nínú ilé. Tí wọ́n mójú tọrọ ara ẹ, tọrọ tí ò rí bẹ́ẹ̀.
bo je landlord tabi landlady lo se ru nkan be sile iwo ati o le re ona bi o se li e danu ni o mo wa omo buruku ni mo pe o nitori pe wonu odura san ni oruko mi na ni Dr. Mutiu Olatiboye Tayemose wonje mi na lo mo yin aburo yin olulufe yin gege bi e se mo lori eto yi a mo so nipa sirewe atigbo lawon kan kekeke lawon kan ta le tete se ipa yo ni kawa aye o ni muwa eyin na wa so sora faye tori pe ni ba ni o saye oluwe ni aye o ti farahan kawa na se je eyi ta muwa fun wa ni o ni gege bi akore te ri o na ni ti won ba fe gbe nkan fun yan ti a fe ki elomi igba mo wa lowo ona ba se ma nlo ise ipo koda ti a ba fe se inawo ba se ma nlo opo ti a ba lo si oja won to ntewe ewe omo e je ka so fun won pe a fe ra efun efun o le je fun rogodo o le je fun rubutu efun le fun je ka re fun ka wa lo pamo sile ko po to ba je pe meta lose tabe meji lose je ka mo se seyi eyin agree ke yo kan na la wa efun yi e je ka budi embe ka wa lo pelu yire meta tabi yire meje ta ba ti lo die mo e je ka fo yin sinu cup ka wa da efun ta lo ka da sinu ka popo sa ti popo ko ju be lo e je ka fi epo pupa e je ka budi e sori ina ka fi din eyin ka je ka se be le meta lagbara ologun gbogbo nkan to ba ti je ti wa boya lo gba se ni o boya won fe fun wa ni nkan ni o lagbara ologun efun na ni o nikan ma fun wa lagbara ologun orewo oni fo wa ru lagbo to ba ti je ti wa ni o ti o ba ti je ti wa ki se ti wa nu ame to ba ti je ti wa nitori pe igba mi yi to ba je ti eyan gan won to ma ja gba mo yan lowo yi to ba tun je ti eyan won to ma ja gba mo yan lowo e ore to ba je ti e to to si e won ni fi dun e lagbara ologun to ba je pe inawo na la fe si tinawo ba ti ku bi osu kan e je ka ma fi din eyin je lojojumo e ka ma fi din eyin je lojojumo eyin kokan yo kokan yo kokan koda ta ba ni agbara to ba je pe ku bi ojo meje kinawo na to de ka ma din je lojojumo fun ojo meje yen lagbara ologun asi ologun to n bo asiri eda abu asiri gbogbo wa e woro mi oniju bayi lo emi na lo mo yin aburo yin olulufe yin Dr. Mutiu Olatiboye Tayemose wonje to o dabo na